Amen. Praise the Lord. Glory be to God forevermore. Shall be well with every one of you all in Jesus' name. I want to thank God for your life for this wonderful covenant days of our 40 days fasting and prayer. What did God have for us today is day 24. It says, the fourth man in the fiery furnace. The fourth man in the midst of the fiery furnace. Hallelujah. Amen. The book of Daniel chapter 3, verse 25 say, and he answered and said, lo, I see 4 men loose, walking in the midst of the fire, and they have no hurt, and the form of the fourth is like the Son of God. Amen. That is the fourth man in the midst of the fiery furnace. Hallelujah. Ẹ̀kẹ́ni náà ìléru ó máa bá wọn náà pàdé. Gbogbo alámọ̀ ìtàn yẹn, ìtàn àwọn Hébérù mẹ́ta. Alábàárìn pẹ̀lú Dáníẹ́lì. Wọ́n jẹ́ ọkùnrin takuntakun tó ní okun nínú. Ìwọ náà ní okun nínú. Ó ń kan ló ń là kọjá báyìí. Ó dẹ̀ nílò ìfọwọ́kan orí ọ̀fẹ́ Ọlọ́run. Ó nílò Ọlọ́run nínú ìrìn àjò yẹn. In every storm of life, there always be a fourth man. In every challenge, the fourth man will appear. Ọba yẹn lórí ó ní ìrí ẹni tí mo rí yẹn mẹ́ta la sọ síná mẹ́rin la rí níbẹ̀ ìrí ẹni yẹn dàbí ti ọmọ Ọlọ́run ọ̀tá máa rí ọ òun ní lè fọwọ́ kàn ọ́ oṣù àárí ọ̀ ní lè fọwọ́ kàn járí ọ̀ ní lè fọwọ́ kàn ọ́ wàá rìn gba bí omi ayé iná ayé wàá gbà kọjá láì léwu ẹni bá bá ọjà iná máa jó ara máa mú lórúkọ Jésù ti Násárẹ́tì ìgbàgbọ́ tí àwọn Hébérù mẹ́ta yẹn ní ó dẹ̀ mú wọn làjà ìwọ náà làjà tìlétìlé tọmọtọmọ ó máa làjà àkókò yìí ò ní ọ lára wàá dìde òkìkí ẹ máa kàn àánú àfọ̀n lórí ayé ẹ ẹ̀jẹ̀ Jésù adé gbé ọ níjà o wàá dẹ̀ rí ọwọ́ Ọlọ́run wọ́n múra ni wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run ní bá gbẹ́kẹ̀lé Ọlọ́run kò ní jogún òfo ìwọ àtìmí náà gbọ́dọ̀ ní gbẹ́kẹ̀lé nínú rẹ̀ pẹ̀lú ohunkóhun má jẹ́ kẹ́nikẹ́ni kó dẹ́ ẹ dó pé kò síbi tí o máa lọ tó bá ti lọ́lọ́run ti lóhun gbogbo àwọn ènìyàn sọ pé àwọn ò ní tẹríbalẹ̀ fún òrìṣà ìwọ náà ṣé o ò tí compromise ṣé o ò tí blend ìgbàgbọ́ ẹ nítorí àwọn táwọn èèyàn fẹ́ sọ o ò fẹ́ kí wọ́n rí tiẹ̀ sọ no o ní láti dúró pẹ̀lú Ọlọ́run kó o gbẹ́kẹ̀lé Ọlọ́run fọwọ́ wa sọ̀yà ni níbi gbogbo á fọwọ́ wa sọ̀yà pé a gbọ́dọ̀ jẹ kóró a gbọ́dọ̀ rí bàjẹ́ ó gbàgbọ́ nínú Jóòbù ni ó sọ pé ó kíyèsí Ọlọ́run ló tún sọ fún Sátánì bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe fọwọ́ sọ̀yà fún wa àtẹ̀mí Ọlọ́run fọwọ́ sọ̀yà fún àwọn Hébérù mẹ́ta ìwọ náà jẹ́ ọmọ lójú ẹ̀ níbikíbi n tó ń là kọjá ikọ́ lópin ẹ o máa kọjá ẹ̀ ọ̀tá fi ọ̀tá kọ̀ gbogbo tó ló wá sọ nípa tiẹ̀ ó máa ṣeé ṣe nípasẹ̀ tí a máa pa òfin ìlú yẹn dà nítorí ìgbàgbọ́ tó ní nínú Ọlọ́run gba orí ọ̀fẹ́ yẹn lónìí kò ní bọ́ lọ́wọ́ ẹ wàá máa tẹ̀síwájú iná ò ní kúnú ẹ ẹ̀kẹ́ni náà lérú ó máa bọ̀ ìrìn àjò ayé ẹ that fourth man will walk with you in the journey of life. In your marriage, he will walk with you. Don't say you are lonely. You are not lonely. Loneliness is not your portion. The fourth man is at work and is working behind the scene for you and I. And so shall it be for you. In the name of Jesus Christ. God bless you. As you continue watching this program, please like, comment. Please help us to subscribe so that we can go on live by the end of the 40 days. God bless you. As you are doing that, you will see the hand of God. In Jesus' precious name. See you tomorrow. God bless you. Amen. You will win all the battle in life. You have won already because He won it at the cross of Calvary for you and I. In Jesus' name. Amen.